Díẹ̀ díẹ̀ èmi ọkùnrin alóbìnrin yé mi ìbọn rí mú náà rí ẹwà yìí ǹjẹ́ mi ilẹ̀ ti jẹ́ kó bí ìkìlẹ̀. Ọkọ̀ yóò gbé yẹn má dàrú lọ kọ́ gbọ́n. Kó fọmọ Bí yẹn. fẹ́ kí ẹ̀ bóòdù ọ̀fẹ́ mi dàrú ọmọ yòókù kó bẹ́ẹ̀ bá kó fọmọ. Bóòdù ọ̀fẹ́ mi dàrú èmi ti tẹ́ dáta ọ̀ nítorí owó Bọ́ kékeré. yá mi. Ó tó yẹ gidi o ó yẹ mímọ̀ pé ogún pọ́n yóò wọ́n pò mí má fukun má fún yẹn jẹun ọ̀pọ̀ méjì tó ń bẹ̀rẹ̀ má mú tsọ̀ mọ́ ń bí ẹ. Oo lajẹ gàtọ̀ ọ̀dọ̀ ọmọbìnrin. Adio. Má dọ̀ ẹ lọ. Ẹ kàn. Adio. N yóò mọ kàn náà yọ jù. Èmi náà yẹ ti yó. Ọjọ́ máa di fún mi, mo ti yó, mo tẹ̀ ti yó. Èmi jẹ́ báyìí lájọ jẹ́. Adio. Èmi náà bọ̀ wá báyìí lọ́wọ́, àjọ máa jẹ́ wà. Ń bọ̀ wá báyìí lọ́wọ́, àjọ máa jẹ́ wà yẹn náà. Ìrẹ́ mo kó fóbi, èmi gbọ́ àbí. Ẹ̀kan ni, ẹ̀kan ní ọ̀rẹ́ mi o. Ilẹ̀ ń gbọ́ kọ̀dẹ̀ ẹ̀jẹ̀ ní ìtẹ̀lẹ̀. Ojú ẹ̀rọ abẹ́ẹ̀kọ́ ìwé lọ́dún ọ̀tọ̀. Kàkàníkàní ẹ jẹrẹ. Kàkàní ẹ jẹ. Èmi náà bàbá kẹ́kí. Kò tí kò yí mo ti wúwo yẹn ń wúwo yẹn. Wọ́n fojú ẹ̀ kọ̀tọ̀kọ̀tọ̀ wúwo yẹn. Àbí àkọ́gbó mi mìíràn jẹ́. Ọ̀rẹ́ mi àtàtà. Dóòlè lò, a ti ń jẹ pẹ́ẹ́nà jù, a ti ń jẹ jù, a ti ń jẹ jù. Ìgbà mi yóò mọ ọbọ̀. Báwo mi mọ mi mọ. Ní ara máa kọ ọmọ mi yẹn. Ètò sọ pé a máa jẹun ká mọ mi. Ìgbà kan mọ mi. Kí ló wàhálà rẹ lọ? Mo náà ní kí n máa yó. Máa mọ. Mọ sí mọ sí. Bẹ́ẹ̀ ni pọ̀ jù. Èmi bẹ̀rẹ̀ bá bọ̀ ẹ ojú ẹ ojú ẹ. Dáadáa ọba tó bá mi dánwò ẹ o ẹ̀yìn nǹkan ìwé kó o dájẹ́ gàtó lè rẹ̀ dájẹ́ gàtó dájẹ́. Mama gbà ẹ pẹ̀lú náà jẹ́ mi o. Ó yáwó rẹ̀.